gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí, ètò Amáṣọ́yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ó tún bá ọkọ̀ dé látọ̀dọ̀ Remi Mattix. Ọkọ̀ bọ̀gìnì làwọn ń tà bàbá mi. Àwọn leisure court náà wọ́n ní tẹ́ bá gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan nílẹ̀ l'Àbújá, tẹ́ bá gba ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta nílẹ̀ l'Ákúrẹ́. Ló bá tán, ó kì í síbẹ̀. Ṣé rí abẹ́lẹ̀ ilé yìí àrà ọ̀tọ̀ ni fún mi nítorí bàbá jẹ́ àwòkọ́ṣe fún gbogbo wa pátápátá. Kò sí nǹkan tá à ń ṣe nísìnyí tí wọ́n ti ṣe sẹ́yìn. Àwọn la wò tí àwa náà fi wò pé káwọn náà máa ṣe nǹkan láti gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Mo gbé bàbá mi wá sórí ètò. Dáyọ̀ pé Tolúwa ló nílẹ̀ o àtàwọn tó mọ̀ tán ẹ̀ àtìlẹ̀ òòṣà. Bàbá ẹ ṣé tẹ́ wá sórí ètò lẹ́ni. Ṣé mọ̀ pé a ti ṣe bàbá àtọmọ ilé ìtawà wà nísìn ẹ mọ̀ bí tá a wà nísìn ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà báyìí lẹ́yìn ètò ó wá kù bóyá ẹ máa lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ṣé àwọn kan mo máa ń sọ fún yín pé ifá tó bá gbé ni là á gúnyán fún, òòṣà tó bá gbé yín là á pa bì í bọ. Iléeṣẹ́ Prone ni wọ́n ṣagbátẹrù abala tá a wà yìí o. Fún àwọn ọmọ ayé òde òní tí wọ́n dàgbà tí wọ́n ti débi tí wọ́n ti lè wo bí Baba Wande ṣe jẹ́, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣàlàyé fún gbogbo wa Baba Wande. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lọ́mọdé lágbà, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ wa pátá, àkín ojú tẹ́ ń fi wò wá ò ní fọ́, ẹ sì dàgbà. Àwa kí bàbá wa náà. Ta ni bàbá ẹ? Èmi. Gbogbo èèyàn tó bá ti wà nípò kan ní bàbá. Ẹ̀rọ ọmọ tó jọba tí bàbá ẹ̀ ń dọ̀bálẹ̀ fún ni. Èmi ò jọba. Níbí o ọba ni. Èmi ò jọba, ọmọ lèmi o, ọmọ. Mo wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yìí, mo kí ẹ kúṣẹ́ ọpọlọ náà ò ní bàjẹ́. Àṣẹ. Ẹ sì dàgbà. Àṣẹ bàbá. Ẹ dàgbà, àdúpẹ́ gan. Nígbà tí mi ń wo program yìí. Bá mi yọ program yẹn. Sáà ní sọ èbò rárá ni. Bàbá mi owó sì kì í síbẹ̀ o. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí í ṣeré èló lẹ fi ya Tolúwa nílẹ̀, apá kìíní apá kejì àtàpá kẹta. Ó tó báyìí. Bẹ́ẹ̀ ṣe yọ òun bí mi lórí. Torí mò ń kí iná ni. Ṣé gbogbo ẹ̀dá ni ya Tolúwa nílẹ̀ tó báyìí ni? Nígbà tí mo ń wo ètò yìí, mo wá ronú pé ètò yìí mà yàtọ̀, ó yẹ kí n wí nǹkan kan kémi gan ronú nípa rẹ̀. Máa ronú pé ìlànà ètò Amáṣọ́yìnbó di wàhálà sáàrin wa. Ó di wàhálà? Wàhálà ni. Lọ́nà wo bàbá? Nítorí di wàhálà ni wípé ọ̀pọ̀ èèyàn ló kọjá ń bẹ̀ ló ṣàṣìṣe. Mo gbọ́ Yorùbá, mo máa ń wí, mo lè sọ èèyàn péréte ló kọjá ń bẹ̀ tí ò láṣìṣe rárá. Ìpèníjà ńlá lèyí jẹ́ fún gbogbo ọmọ Yorùbá pátá nítorí wípé kéèyàn má sì sọ kó má sì wí kó ṣàkíyèsára rẹ̀ ló dáa.
mọ́sọ òyìnbó ti gbé nǹkan lẹ̀ tó sì ga nítorí wípé ọ̀pọ̀ Yorùbá ló ti sọnù tó parẹ́ mọ́sọ òyìnbó ṣe bẹ́ẹ̀ ó kó wọn jáde ó kó wọn wá a dúpẹ́ lọ́wọ́ mọ́sọ òyìnbó ẹ ṣé a dúpẹ́ ọmọ Yorùbá ò ní gbàgbé rẹ láéláé. Tẹ́ bá fẹ́ fowó ránṣẹ́ láti ibikíbi ní òkè òkun sí ilé-iṣẹ́ Prone yìí ni kẹ́ máa lò nítorí wọ́n ń gbè sí wa lẹ́yìn. Kí lẹ nílò láti ṣe? Kẹ́ gba Prone sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín, kẹ́ lo Masọ̀yìnbó gẹ́gẹ́ bí ìlànà àtọ̀ láti wọlé ló bá tán. Àǹfààní sodo sọ́dọ̀ wọn, ẹ lè gba ìwé ìrìnnà ọ̀fẹ́, ẹ lè gba ìwé pélébé láti ra nǹkan tí ẹ bá fẹ́ níbikíbi lágbàáyé ní pápákọ̀ òfurufú èyíkéyìí tẹ́ bá wọ̀ tẹ́ ti fẹ́ fò. Iléeṣẹ́ Prone yìí kò sí wípé àfowó ránṣẹ́ sílé o tètè rí gbà o àbí kọ́nùkọ́ ọ̀kọ̀ọ̀kan wà ń bẹ̀. Ẹ máa lò wọ́n ní gbogbo ìgbà, ẹ rí wípé iléeṣẹ́ tó dáa ni láti lè fi owó ránṣẹ́ sílé. Ire o. Òyìnbó dùn mọ́ wa lẹ́nu ó dìyàn ó dá àmàlà o ó dàkàrà ó dọ̀ọ̀lẹ̀ o ó dẹ̀ran námà tá à ń fi ń jiyàn ó dẹ̀ran námà tá à ń fi ń jẹ̀kọ́ yangàn. Òyìnbó ti kó wa lọ́mọ lọ́tán ó ti kó gbogbo wa lọ́mọ lọ́tán mọ́sọ yìí bó ti jí wa ọkàn wa kúkúkú ọ̀ràn wa létí òǹkà owó òǹkà ọjọ́ òǹkà oṣù ẹ̀mí rẹ̀ á gùn láyé tá a wá ó ṣe àdúpẹ́ mọ́sọ òyìnbó ìran wa kò ní gbàgbé rẹ̀ láéláé. Ká máa bá ṣẹ́ lọ lóko. Gbígbé kí n máa béèrè ìbéèrè tí kí ní kẹ́ máa lọ kẹ́ máa gbówó lọ ló kù ló ṣe rí lórí mi ṣùgbọ́n. Ẹ bá ṣe bẹ́ẹ̀ ìbá dẹ̀ dá. Ẹ bá mi fún ọ ní ìbéèrè àkọ́kọ́. Ẹ bá ṣe bẹ́ẹ̀ ìbá dẹ̀ dá. Owó já àkọ́kọ́ owó lọ́kọ́ já. Òbítíbitì ẹgbẹ̀lẹ́gbẹ̀. Kí ni? Ẹ jẹ́ wo. Kí ni Yorùbá ń pè ní ẹyin òróró? Kí lẹ́yìn òróró? Ẹyin adìẹ ni. Ń bẹ nínú òróró ẹyin, ń bẹ nínú ẹyin. Ẹyin òróró. Ṣé mo ní wọ́n gbà á? Ṣé mi ò gbẹ́yìn òróró? Ẹ gbà. Èèsàn àti èèsàn wọ́n yàtọ̀ síra wọn tòótọ́. Èèsàn àti èèsàn. Kí ni ìyàtọ̀ láàrin èèsàn àti èèsàn? Èèsàn nìgbín kéékèèké tí wọ́n ń sà nínú igbó èèsàn nù. Èèsàn ni tó dàbò èkùrọ́ lára ilé èkùrọ́ ni èèsàn. Ẹ bá ń pàtẹ́wọ́ fún mi. Fún wọn. Kí ni Yorùbá ń pè ní èsè? Èsè kọ́ wá. Níbo ló lọ? Ó wà lórí ilé. Lórí mo délé ọwà. Èsè. Kò ní wá. Ń tẹ́ ń pè ní èsè, wọ́n ń pè ní mùsù, wọ́n ń pè ní olóńgìnì.
ọmọ láǹgìdì ló ṣe kéde. wọ́n ní tí Yorùbá bá sọ pé èèyàn lu etí ọmọ láǹgìdì kí ló túmọ̀ sí. ọmọ láǹgìdì igi ni kò gbọ́ràn ẹtọ́ bá wà rù etí ọmọ láǹgìdì ọgá ò lè jọmọ tí ó gbọ́ràn kò lè gbọ́ràn ọmọ aláìgbọ́ràn lórí etí ọmọ láǹgìdì torí igi lásán ní ọmọ bàbá ó ti tó. ẹ̀yin sùn bàbá mi ẹja sọ̀rọ̀. ẹja máa sọ ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí ṣeré àti báyìí èwo ni ó ní lẹ fẹ́ràn jù eré orí ìtàgé àbí eré tẹ tó ń yà tó ń kálẹ̀. ìbéèrè yẹn méjì ni o nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí ṣeré ìgbà yẹn ó yàtọ̀ sí báyìí ó yàtọ̀ sí sìn kí ni àǹfààní tó wà nígbà yẹn tí ò sí báyìí àbí kí ni àǹfààní tó wà báyìí tí ò sí nígbà yẹn. nígbà tá à ń kọ́ ṣeré orí ìtàgé ká àǹfààní tá a rí nígbà yẹn àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀ àwọn èèyàn ti nífẹ̀ẹ́ rẹ̀ ní àǹfààní kan nù ìtànṣe nísìn àwọn èèyàn fẹ́ kódà ọmọ èèyàn tó bá wá bá a ṣeré gbà náà ó ti dọmọ burúkú wọn ò ní dá sí i mọ́nú ilé ó lè rí ìyàwó fẹ́ gbà náà kódà bí ìsìn dáadáa ń kó ìyàwó wa bá wa lé. àǹfààní kan lọ nígbà náà wọ́n fẹ́ yàwó mo ló ti rí eléré kí ló wá débi kò ní rí fẹ́ àǹfààní kan ní ìsìn ó ti yàtọ̀ sí dán nígbà náà ní ìsìn báyìí ẹ́ńjìnì tí wọ́n fi yà wá. láàmì yọ ẹ́ńjìnì. ẹ̀rọ ni. jẹ́ wọn ṣàlàyé púpọ̀ bàbá ẹ̀. bàbá mi. ọ̀dà kò burú ẹja kò sí. irú yẹn. bàbá mi owó sì kì í síbí o. owó wo lè kí i. yẹ́yọ̀ bá ń ṣọmọ nínàkúnà. owó gidi lẹ ti yọ o. rárá èyí tó wà ń bì ṣe kò yaṣẹ́. kò yaṣẹ́ o. ó yaṣẹ́. níjó ọ̀sẹ̀ ẹ̀sìn tí wọ́n gba ẹgbẹ̀rún lẹ́gbẹ̀ẹ́ kí wọ́n tó ṣeré. ẹ̀yin lẹ fẹ́ ṣeré tó kì í. ṣé wàá kọ̀ yá wọn ṣeré tó kì í. ṣe bí kẹ́ẹ̀kọ́ pé kẹ́ ẹ lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín kẹ́ ẹ ní ó yá ẹjẹ́ àyà. bàbá mi bẹ́ẹ̀ bá wúkọ́ sínú fọ́nrán àwọn èèyàn á wò. tó bá yẹ lọ ẹ kéèyàn ṣe. Tolúwa ló nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ Tolúwa ló nílẹ̀ Tolúwa ló nílẹ̀ àti àwọn tó mọ̀ tán ẹ̀ ó dáa bá ń fún ọ. iyọ̀ tẹ́ iyọ̀ ní bí mi lọ. kí ni Yorùbá ń pè ní àpáàdì? bàbá mo máa mi ò béèrè òǹkà látàárọ̀. ẹ sọ òǹkà ẹ béèrè. ṣé mo béèrè ni. ẹ ti béèrè. ẹ jẹ́ ń wò. mo ní kí ni Yorùbá ń pè ní àpáàdì? ó dà kí ni Yorùbá ń pè ní àpáàdì? àkíkàràgbá àti pàǹkàrà. àpáàdì ní kòkò tó fọ́ tí wọ́n fi ń fọnná. àkíkàràgbá ní igbá tó fọ́. pàǹkàrà òun náà fọ́ ni ṣùgbọ́n ó wúlò díẹ̀. àbí àkíkàràgbá igbá náà ni ó ti wá fọ́ yẹ́yẹ́ kò wúlò. èyí tó wúlò ni àkíkàrà pàǹkàrà wúlò a lè fi ṣe nǹkan kan.
ẹ̀dẹ̀ fẹ́ gbalẹ̀. Kí ni Yorùbá ń pè ní ẹ̀gẹ́lẹ̀? Ẹ̀gẹ́lẹ̀. Bá mi yọ. Ẹ̀gẹ́lẹ̀, mo ń wí ẹ̀gẹ́lẹ̀, mo ń repeat. Ẹ má yọ nǹkan. repeat mi. Mi ò repeat. Mi ò repeat. Ìkànnì o. Wọ́n sọ lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n fi àpò ó ti kú òní kékeré náà. Ó ti dàbá mọ́nà. Wọ́n tún ẹ sọ lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta. Báyìí pákọ̀ sójú kan, ìjẹyọ kan, Olúwa ṣeun. Èétí rí. Ó dẹ̀ dùn mí ṣá. Èétí rí. Kí à ń pè Ó dẹ̀ fẹ́ máa gbà. ẹ̀gẹ́lẹ̀. Wọ́n máa ń sọ pé ẹ̀gẹ́lẹ̀ ńlá ti jẹ ewé kan tó ní ẹ̀gún lára. Tí ọmọdé bá gbéwé ẹ̀gẹ́lẹ̀, bá gbéwé yóò sọ ọ́ lẹ́nu. Ewé. Bẹ́ẹ̀ni. Ewé. Wọ́n ní àgbéjúlẹ̀ lọ́mọdé ń gbéwé ẹ̀gẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni. Toró lẹ́gùn là. Àgbéjúlẹ̀ lọ́mọdé ń gbéwé ẹ̀gẹ́lẹ̀. Ọwọ́ tí kì í ṣìgìdì bá gbé. Àgbétì ló máa ń gbé. Yorùbá ń pè ní akẹyọ. Rédòdò akẹyọ. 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 Mo kàn lè kọ́ sọ wípé àwọn tí ń kí ẹ̀yọ̀ lÉkòó, ṣé mọ̀ pé àwọn ẹ̀yọ̀ àwọn tí bá ń kí wọn lè pè wọ́n ní akẹyọ. A tún lè wí pé àwọn ọmọ Aláàfin tó jẹ́ pé akin lọ́yọ̀ọ́ ni wọ́n, akẹyọ ni wọ́n. Èèbó yìí náà ní nǹkan. Èèbó yìí ní nǹkan. Pa òwe méje tó ní ẹ̀yà ara nínú. Òwe méje tó ní ẹ̀yà ara nínú. Ó dà fi ṣe mẹ́rin. Ọ̀dà. Ọmọ ẹni ò sì dí bẹ́ẹ̀ rẹ̀. Kábílẹ̀ kí sọ́mọ tó ní. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Bẹ́ẹ̀ni. Ọmọ ẹni ò lè ṣèdí bẹ́ẹ̀ rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Àyìndé wá sí omi tẹnitẹni. Bẹ́ẹ̀ni. Ẹ̀yà ìkejì. Mo tó fẹ́ wí mi. Ìdí, orí. Tí kìíní kan bá wọ́n bọ́ máa ń tẹ̀. Wọ́n fẹ́ wo mo ti fẹ́ gbé kalẹ̀ ní mi ò rántí kó wà. Ojú ẹni là á ti máa àkúìsí ẹni. Bẹ́ẹ̀ni, ó di méjì. Ó kù méjì. Mo ti ní yọ̀ wá. Kọ́ wá. Àgbà ìwà lọ́jà kó rí ọmọ tuntun ọwọ́. Ó di mẹ́ta, ó kẹyọ kan. Kó wá. Kó má wá o. Kó wá lé o. Kó wá lé o. Ẹ̀yà ara. Inú ẹni là á mọ̀, àlè mọ́nú ẹnu. Bàbá mi ṣe ìlẹ̀ ẹ̀hùn yẹn. Òwe Yorùbá ni o.
ṣáyìn lẹ mú. èmi òwe Yorùbá ni. torí tó bá jẹ́ iná torí ẹ̀yin lẹ bí wa tó bá jẹ́ iná lẹ ó ti dòwe náà nìyẹn. inú ẹni là á mọ̀ mi ò lè mọ inú ẹ báyìí inú ẹni là á mọ̀ a lè mọ inú ẹni. funfun nínú mi. ó funfun tẹ̀tẹ̀. ṣáyí funfun nẹ́nẹ́ nínú àwà àlà funfun gbò mo lè jájú láwọ̀ ọmọ mi ò dúdú nù o kéyìn funfun kọ́ ni kí inú èèyàn funfun àìmọye ọlọ́wọ́ funfun tínú wọn bùjò gírí lọ. Òṣùpá lò. so tí ẹ bá mi yọ sóò yẹn. a ní kẹ́ má sọ Yorùbá mọ́ àkẹ́ má sọ Yorùbá. ìbéèrè lásán la ní kẹ́ dá. ẹ gbà kí ló dé. owó yóò rẹ kó délé mọ́ o. kí ni ìyàtọ̀ láàrin ìbàrìbá àti ìgbàrìgbá. ìgbàrìgbá ìgbàgbá ìbàrìbá ṣe mọ̀ pé mo tẹ̀sí gbàgbé pọ́n ní amásùn òyìnbó mo ti gbàgbé pátápátá ó dàbí bẹ́ẹ̀ ìbàrìbá ẹ̀yà ìlú kan ní àwọn ìlú kan ní bàbá ìgbàrìgbá èso ìgbàrìgbá èso ni o èso jíjẹ ni ìgbàrìgbá ìgbàgbá. kí ló tún lè jẹ. ìran tí n tó lè jẹ mọ́ mo sá mọ̀ pé ìbàrìbá o ẹ̀yà ni. ẹranko. ẹranko kan ń jẹ́ ìgbàrìgbá bẹ́ẹ̀ ni ẹranko ń jẹ́ bẹ́ẹ̀. ẹ pàtẹ́wọ́ ẹ pàtẹ́wọ́. ìbéèrè tó gbẹ̀yìn lélẹ̀ owó dẹ̀ sì kì í síbẹ̀. ṣe ń lọ́kàn yìí. bẹ́ẹ̀ ni wọ́n ní parí òwe Yorùbá yìí bí a bá torí ẹ̀tù ìfà àbí tí a bá torí ẹ̀tù ìfà tí a kì ìbọn ní kìkùkì. yóò fà bàn ya ni yóò fà ìbọn ya ni. ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá mi ẹ bá mi pàtẹ́wọ́. mo mọ̀ pé wọ́n máa gbà béèrè ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n máa fọ ìbò. nínú ọ̀rọ̀ mi mo ní mọ́sọ̀ ìbò di wàhálà sí gbogbo wa lọ́wọ́ àlè mọ́sọ̀ mo ló ti di yẹn ọ̀dà màlà ọ̀dà kàrà ọ̀dọ̀ ọ̀lẹ̀ ọ̀dà rẹ̀ náà mà tá a fi jẹ ẹ̀kọ́ yẹn gan òyìnbó nìyẹn wọ́n ti kó àlọ́mọ lọ tán. ẹ ṣe gan ni ọ̀nà gbà wá lọ́wọ́ wọn báyìí. ẹ ṣe gan ni bàbá mi ẹ jẹ́ ẹ bá mi pàṣẹ fún bàbá mi. ẹ ṣe gan ni ẹ ṣe gan ni ẹ ṣe gan ni ṣáírí mo sọ pé kò ń ṣe díje ni bàbá wa ṣe níbí kì í ṣe díje rárá àti rárá tí ẹ bá ní ìfẹ́ sí nǹkan tí àwa ń ṣe ìyẹn ni wípé à ń ṣe nǹkan tó dáa ó dẹ̀ jẹ́ kí àwa náà lè máa tẹ̀síwájú láti máa ṣe nǹkan tó dáa yẹn. 50,000 èmi ń máa fún yín 500,000 500,000 ìyẹn èmi máa fún yín bí yẹn kò ṣe díje lẹ́wà ṣe ń bí èyí tẹ́ bá ti jẹ́ bàbá wa ní ṣe díje lẹ́wà fún ká wá kọ́gbọ́n látọ̀dọ̀ yín náà ni pé ìmọ̀ yín ṣì wà ń bẹ̀ àwa kàn ń tiraka láti jí dìde ní ọkàn àwa ọmọ ẹ sì ṣe pẹ́ ẹ sì pẹ́ àṣẹ yìí àṣẹ. ẹ ṣé gan ni bàbá mi a ní ẹ̀bùn fún yín eléyìí ìrọ̀rí ni eléyìí eléyìí náà aṣọ ni látàdà àwọn fabric place aṣọ làwọn ń tà wọ́n ní ká fún yín ní aṣọ yìí ìrẹsì náà
eléyìí wọ́n ní ká fún yín náà eléyìí láti máa fi fa omi mu eléyìí náà láti máa fi mu omi àwọn ìwé wà ń bí báyìí fún yín láti kọ nǹkan eléyìí fún kíkà ọ̀rẹ́ mi kan ló kọ eléyìí ìyàwó kan náà ni wọ́n kọ eléyìí wọ́n ní ká fún yín àwọn Ìjẹ̀bú full blooded Ìjẹ̀bú ní Agbòrùngbòjò yìí wọ́n ní ká fún yín náà ní mo fi gọ̀ǹgọ̀ sílùú ẹ̀bùn mo pè lẹ́yìn ìlú ó dà mo máa ṣèlú kan mo wá gbé wá fún yín mo máa ṣèlú kan mo máa gbé wá fún yín a dúpẹ́ inú mi dùn láti gbàlejò yín lénìí. a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tó ta wá lọ́rẹ iléeṣẹ́ wọn náà ò ní jóná ọwọ́ wọn a máa lọ sókè ojú tí wọ́n fi ń wà ò ní fọ́ owó ni wọ́n ná owó ò ní tán lọ́wọ́ wọn làákàyè tí náà ò ní kú àwọn ẹgbẹ́ tẹ̀ ń jọ ń ṣe ẹ máa lọ sókè ẹ ní wálẹ̀ láéláé ẹ ṣe ẹ kó náwó wa ẹ ṣé gan ni ẹ ṣé gan ẹ ṣé gan ni ẹ ṣé gan ni. mi ò mo ní ta ni o mo ní ta ni mo ní ta ni ẹni tẹ́ǹkì mo ní ta ni o talẹ̀ ń sọ ta ni fún bí. talẹ̀ ń sọ ta ni fún. tí mo sọ fún. talẹ̀ náà ni mo ní. èmi talẹ̀ ni tó tó mọ́tò òyìnbó ni mo sọ. ta ló tó mọ́tò òyìnbó kò sólùwà rẹ̀. Ọlọ́run adúgbò lọ Ọlọ́run Elédùmarè rẹ̀ ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ a tún ti ṣe tèmi o a tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí tẹ́ bá fẹ́ gbọ́ wa abẹ́ fẹ́ kópa lórí ètò ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́rọ̀ kẹ́rọ̀ tẹ́ fi ń wò wá ní sáà yìí Ọlálékan Fábílọ́lá lórúkọ mi èjì ọba nímí ọmọ ọ̀làlẹ̀ ọmọ ajígbàgbọ̀n rẹ̀ arégbèdì sọ́ọ̀dọ̀ fi roko arégbèdì ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédè jí ọba kó tó dìgbà míì ire o pum. Bàbá mi ẹ ṣé gan ni o. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Máa sọ̀yìn bó, má ṣe sọ̀yìn bó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Má sọ̀yìn bó, má ṣe sọ̀yìn